Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ ní ipá àti agbára. A ṣe yín lọ́ba torí ẹ̀yin lọ́lọ́run tó ní àná àti ìní. Ẹ̀yin ni ẹni ọjọ́ gbogbo. Lórúkọ Jésù, olùgbà ọpẹ́ wa. Orúkọ Jésù, olùgbà ìyìn wa. A dúpẹ́ orí ọ̀fẹ́ yín gbogbo lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa, lórí àwọn ọmọ wa, lórí ọkọ, lórí aya, lẹ́nu iṣẹ́, ní ìjáde, ní ìwọlé, ní orúkọ Jésù, olùgbà ọpẹ́ wa. Ní orúkọ Jésù, olùgbà ìyìn wa. A dúpẹ́ ibi tẹ́ ẹ sìn wá dé. Àwa ò mọ̀ pa a lè débẹ̀. Ẹ sìn wá dénú ìṣẹ́gun. Ẹ sìn wá wọnú ìbùkún. Ẹ sìn wá wọnú oríire. Ẹ sìn wá wọnú ọlá. Ẹ sìn wá wọnú ọrọ̀. Ẹ ṣe ohun tí ayé ò lè ṣe fún wa. Ire, ìfọ̀kànbalẹ̀, ìtẹ̀síwájú, ìbùkún, ògo, oríire tí ayé ò lè fún yàn. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run fi fún wa. Ní orúkọ Jésù, olùgbà ọpẹ́ wa. Ní orúkọ Jésù, olùgbà ìyìn wa. O ṣé lọ́pọ̀lọpọ̀, àánú rẹ dájú. O ṣé lọ́pọ̀lọpọ̀, orí rẹ tóbi. O ṣé lọ́pọ̀lọpọ̀, kò ṣeé fowó rà. Ọba áńgẹ́lì, ọba àwọn ènìyàn, a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Gbanigbani tá ń sáyà, ọba tó ní ayé àti ọ̀run, ọba tó ń wakọ̀ ayé wa tí òjò dànù, ọba tí ò fi wálẹ̀ nígbà kankan. Ó mà ṣe Ọlọ́run wa o. Àtòbàjayé, Ọlọ́run ìyìn, Ọlọ́run tá a lè gbéga, Ọlọ́run tá a lè fẹ̀yìntì. Lórúkọ Jésù, olùgbà ọpẹ́ wa. Ní orúkọ Jésù, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn. Nínú gbogbo làásìgbò tó ń bẹ láyé, ẹ̀yin Ọlọ́run pa wá mọ́, ẹ̀yin Ọlọ́run dáàbò bò wá. Ẹ ò fi wá sílẹ̀ nígbà kankan. Ẹ ò jẹ́ ká rí ibi ò ṣọ̀kan wa. Àwa náà ò ṣọ̀kan bí. A ò rìn wọnú bí lọ. Ibi ò pàdé wa. Àwọn ẹbí wa ò ṣe alábàápàdé ohun búburú. Lórúkọ Jésù, olùgbà ọpẹ́ wa. Orúkọ Jésù, olùgbà ìyìn. Ní orúkọ Jésù, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́ fáwọn ìṣẹ̀lẹ̀ adùn, ìṣẹ̀lẹ̀ ayọ̀ èyí tó ti bẹ̀rẹ̀ láyé wa, lọ́nà wa, níṣẹ́ wa, nílé wa, nírìn àjò gbogbo. Olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn fáwọn orísun tó ti tì èyí tí ẹ̀yin Ọlọ́run ń ṣí padà fún wa. Lórúkọ Jésù, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn fún àwọn ohun tí a ò rí ṣùgbọ́n tó jẹ́ ìyanu tí Ọlọ́run mú padà bọ̀ sípò fún wa. Lórúkọ Jésù, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn fún ọ̀nà tuntun tí ayé ò lè mọ̀, tí ọ̀tá ò lè mọ̀, tó kùnkùn ò lè mọ̀, tí ẹ̀yin Ọlọ́run ń là fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn, olùgbà ọpẹ́, olùgbà ìyìn. Torí ẹ̀yin la ní Ọlọ́run, a ò lẹ́lòmíràn lẹ́yìn yín. Ìdí àfẹ̀yìntì yín, agbójúlé yín. Ìdí ẹ̀ ń bá wa jà ogun ayé wa. Ẹ̀ ń tẹ ogun ayé wa mọ́lẹ̀. Ẹ̀ ń so ogun ayé wa dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ ò jẹ́ kó ogun ayé wo lágbára. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. O ṣé ògo ló yẹ. O ṣé ìyìn ló yẹ. A gbé yín ga. Olúwa gba ọpẹ́ wa. A yìn yín lógo. Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́. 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 Kọlùkọlù ibi òjò kọlù wa. Àjàkálẹ̀ àrùn òjò kọlù ilé wa. Kéwékéwé òjò kó wa lọ́mọ lọ. Ṣàgbàṣàgbà òjò ṣà àwọn àgbà wa lọ. Olúwa ó mà ṣe, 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 ó mà ṣe. Ayé ò dojú wa bolẹ̀. Ọ̀tá ò dojú wa bolẹ̀. Òkùnkùn ò dojú wa bolẹ̀. Ẹ ń jà fún wa níbi gbogbo. Ẹ ń kọ́ wa, ẹ ń tọ́ wa, ẹ ń fòye fún wa. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ìyìn, gba ọpẹ́, gba ọpẹ́,
gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn fún àwọn aláàánú èyí tí ẹ̀yin Ọlọ́run ti pèsè, èyí tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rán sí wa lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fáwọn aláàánú tá ò tiẹ̀ mọ̀, èyí tẹ́yin Ọlọ́run ti dà sínú ìrìn àjò wa, àwọn aláàánú tí ó yọ wá nínú ogun, àwọn aláàánú tí ó yọ wá nínú wàhálà, àwọn aláàánú tí ó fi ọ̀nà hàn wá tá ó fi di ẹni ìbùkún fún ọ̀nà tẹ́ ńlá fún àwọn aláàánú láti wá ayé wa kan lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Kìkì ọpẹ́ la mú wá. Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa, Olúwa tẹ́wọ́ gba ìyìn wa, tẹ́wọ́ gba ọpẹ́ wa, tẹ́wọ́ gba ìyìn wa, tẹ́wọ́ gba ọpẹ́ wa, tẹ́wọ́ gba ìyìn wa, tẹ́wọ́ gba ọpẹ́ wa, tẹ́wọ́ gba ìyìn wa. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá ní orúkọ Jésù, Olúwa dáríjì, Jésù dáríjì. Ọlọ́run aláàánú o, àti ṣẹ̀ sí ẹ, àti mójú ògo ìwọ Ọlọ́run bínú ní gbogbo ibi, ní gbogbo ọ̀nà. Olúwa dáríjì, Jésù dáríjì. Gbogbo ibi tá a ti ṣẹ̀ sí ẹ, gbogbo ibi tá a ti mú ọ bínú, gbogbo ibi tá a ti rèròkèrò, gbogbo ibi tá a ti sọ̀sọ́kúsọ, gbogbo ibi tá a ti wòwòkúwò, lórúkọ Jésù, Olúwa dáríjì, Jésù dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Jésù dáríjì. Gbogbo ibi tí ẹ̀ṣẹ̀ ti gbà ṣàkóso ayé wa, tó ti tẹrí ayé wa bá, Olúwa dáríjì. Ọlọ́run ẹ̀mí mímọ́, a pè yín sọ̀kalẹ̀ sínú ìpéjọpọ̀ yìí níbi tí ẹnì kọ̀ọ̀kan wá wà. Olúwa sọ̀kalẹ̀ wá, Jésù sọ̀kalẹ̀, Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ọwọ́ agbára, sọ̀kalẹ̀ sáàrin wa pẹ̀lú ọwọ́ agbára, sọ̀kalẹ̀ sáàrin wa. Olúwa gbé wa wọ̀, Jésù gbé wa wọ̀, Olúwa gbé wa wọ̀. Ẹyọ ẹnì kọ̀ọ̀kan wá, agbára rẹ gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wa wọ̀, Olúwa gbé wọ̀ wá, Jésù gbé wa wọ̀, Olúwa gbé wọ̀ wá. Agbára ìwọ Ọlọ́run, Olúwa gbé wa wọ̀, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wa wọ̀, Olúwa gbé wọ̀ wá, gbé wa wọ̀, gbé wọ̀ wá, gbé wa wọ̀, gbé wọ̀ wá, gbé wa wọ̀, gbé wọ̀ wá. Agbára gbé wa wọ̀, gbé wọ̀ wá, gbé wa wọ̀, gbé wọ̀ wá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin ènìyàn wọ̀nyí lórúkọ Jésù Kristi. Ohun tuntun ó yá gbà tiẹ̀. Ohun tuntun tí Ọlọ́run ti ṣètò fún ẹ lórúkọ Jésù ó yá gbà. Ẹ̀yin kan wà nínú ìpéjọpọ̀ yìí, Ọlọ́run lóun ti ṣètò ohun tuntun fún yín, ohun tuntun, nǹkan ayọ̀ tuntun, ó lóun ti ṣètò ẹ̀ fún yín. Ohun tuntun tí Ọlọ́run ti ṣètò fún ẹ lórúkọ Jésù ó yá gbà á lóru yìí. Ohun tuntun tí wọ́n ò lérò, ohun tuntun tí wọ́n ò fọkàn sí, ohun tuntun tí Ọlọ́run ti kọ̀wé rẹ̀, ohun tuntun tí Ọlọ́run ti ṣe àṣepé lórúkọ Jésù ó yá gbà á. Mo ní kó o gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á. Ayọ̀ tuntun, ìgbéga tuntun, ìtẹ̀síwájú, oríire, ògo, ohun rere tí Ọlọ́run ti ṣètò ẹ̀, ohun tuntun tí Ọlọ́run ti ṣètò ẹ̀ lórúkọ Jésù ó yá gbà tiẹ̀, ó yá gbà á. Máa gbà á, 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 máa gbà á. Ohun rere gbogbo èyí tí ayé ò lè gbà, tí ọ̀tá ò lè gbà, tó kùkùn ò lè gbà lọ́wọ́ ẹ lórúkọ Jésù. Ohun rere àjẹmọ́nú, ohun rere àrímúdélé, ohun rere àrímúṣògo tí Ọlọ́run lòun ti ṣètò ẹ̀ lórúkọ Jésù ó yá gbà á. Ẹ̀yin kan wà nínú ìpéjọpọ̀ yìí, Olúwa ní kí n sọ fún yín, ohun rere tóun Ọlọ́run ti ṣètò tóun ti parí, ó lóun Olúwa ti gbélé ẹ lọ́wọ́. Ohun rere tí Ọlọ́run ti ṣètò rẹ̀, èyí tó ti parí lórúkọ Jésù àgbélé ẹ lọ́wọ́. Ohun rere ni mo pè é, ohun tí Ọlọ́run sì pé nìyẹn. Ohun rere tó tóbi, èyí tí Ọlọ́run ti ṣètò ẹ̀, èyí tí Ọlọ́run ti parí ẹ̀ lórúkọ Jésù ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á. Ẹ̀yin kan nínú ìpéjọpọ̀ yìí,
mo gbàdúrà ọrẹ tí a ó ta ọ́, èyí tí ó yọ ẹ́ nínú òṣì àti ìráre, mo gbàdúrà Ọlọ́run ta ẹ́ lọ́rẹ náà lórúkọ Jésù. Ó yá gba ọrẹ ńlá yẹn, ọrẹ tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá, èyí tí ó mú ìráre, tí ó fòpin sí ìráre àti ìjìyà nínú ayé ẹ lórúkọ Jésù. Ó yá gba ọrẹ náà. Ọlọ́run ló ń fẹ́ ta ẹ̀yin kan lọ́rẹ. Ọrẹ yẹn yóò change ìgbésí ayé yín pátápátá. Ọrẹ ni wọ́n pè, bóyá ọrẹ ọmọ fáwọn tó ń wá ọmọ, ọrẹ ìwé ìgbélú fáwọn tó ń béèrè fún ìwé ìgbélú, ọrẹ ayọ̀ fáwọn tó nílò ayọ̀. Ọrẹ, wọ́n ní ọrẹ, òun Olúwa fẹ́ ta ẹ̀yin kan lọ́rẹ. Mo gbàdúrà ohun rere tó ń pòǹgbẹ rẹ̀, ó pòǹgbẹ lọ lé oṣó, ó pòǹgbẹ lọ lé àjẹ́, ó pòǹgbẹ wá síwájú ọ̀gá ògo jùlọ. Mo gbàdúrà ọrẹ ohun rere tó ń pòǹgbẹ lórúkọ Jésù, Ọlọ́run ta ẹ́ lọ́rẹ náà. Ẹ̀yin kan wà ń bí ẹ ò láyọ̀, ọrẹ ayọ̀ àti ìdùnnú ọkàn èyí tó ń pòǹgbẹ lórúkọ Jésù, Ọlọ́run kó ta ẹ́ lọ́rẹ náà. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn wọ̀nyí, Ọlọ́run yóò ta ẹ́ lọ́rẹ. Ọrẹ ohun ayọ̀ tó ń wá kiri, ìdùnnú tó ń wá kiri, oríire tó ń wá kiri, ògo tó ń wá kiri, ọlá tó ń wá kiri, ọrọ̀ tó ń wá kiri lórúkọ Jésù, á ta ẹ́ lọ́rẹ ayọ̀ náà. Ọlọ́run yóò ta ẹ́ lọ́rẹ. Ṣàmì, wọn ó ta ọ́ lọ́rẹ. Ohun rere tí wọ́n ń lé kiri, tó ń fomijé wá kiri, tó ń fi dààmú wá kiri, tó ń fi gbààwẹ̀ wá kiri, ohun rere tí wọ́n ń wá, Ọlọ́run ta ẹ́ lọ́rẹ. Mo gbàdúrà ó yá gba ọrẹ náà. Ohun rere yẹn Ọlọ́run fi ta ẹ́ lọ́rẹ. Ohun rere yẹn Ọlọ́run fi ta ẹ́ lọ́rẹ. Ẹ gbọ́ ni ẹ̀yin kan wà nínú ìpéjọpọ̀ yìí, ẹ ti dààmú, ẹ ti gbìyànjú bẹ́ẹ̀ tó Olúwa lóun tẹ́ ń gbìyànjú lé lórí, tẹ́ ń dààmú lé lórí. Olúwa lóun fi ta yín lọ́rẹ ní òru yìí, òru kejìlá yìí. Olúwa ni mo ta yín lọ́rẹ, lèmi Olúwa àwọn ọmọ ogun wí. Mo gbàdúrà ohun rere yẹn ó tóbi, èyí tó ń wojú Ọlọ́run fún, tó ń wọ̀nà fún lórúkọ Jésù, àti fi ta ọ́ lọ́rẹ. Ó yá gba ọrẹ ńlá yẹn, ọrẹ ìdùnnú yẹn, ó yá gbà á. Ọrẹ ìtẹ̀síwájú, ìtẹ̀síwájú, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á. Olúwa lẹ́yìn kan wà nínú ìpéjọpọ̀ yìí, Olúwa ní ipò ìṣerere kan ṣí sílẹ̀ tí ò sí èèyàn tí ó jókòó síbẹ̀. Olúwa ni mo fi yín jókòó síbẹ̀ lòun Olúwa àwọn ọmọ ogun wí. Ipò ìṣerere èyí tó ṣí sílẹ̀ láyé, láyìíká àti àyídà ẹ̀yin èèyàn wọ̀nyí, mo gbàdúrà ìwọ ni Olúwa fi ẹ́ jókòó níbẹ̀. Ipò ìṣerere tó ṣòfò láyìíká ẹ lórúkọ Jésù, a fi fún ẹ lórúkọ Jésù, a fi fún ẹ. Ipò ìṣerere, ipò májẹ̀mú ìṣerere èyí tó ṣí sílẹ̀ ní àyíká àti àyídà ẹ, ipò ìṣerere náà a fi fún ẹ lórúkọ Olúwa. Ipò ìṣerere, ipò ọlá, ipò ìbùkún, ipò oríire tó ṣí sílẹ̀ láyìíká ẹ tí ò sẹ́nikẹ́ni ń bẹ̀ tó tún ṣòfò. Mo gbàdúrà ìwọlẹ́ni náà, a fún ẹ ní ipò náà, a gba ipò náà fún ẹ, a gbà lé ẹ lọ́wọ́, a gbà fún ẹ, a fi fún ẹ, a gbà fún ẹ, a fi fún ẹ, a gbà fún ẹ, a fi fún ẹ. Ipò rere tó ṣí sílẹ̀ tí ò rẹ́ni jókòó ń bẹ̀, ipò ńlá ni mò ń wò yìí níwájú ẹ̀yin kan. Olúwa lẹ́yìn kan ire tẹ́ ò tọ́ sí, ire tí ò tọ́ sí ẹ, Olúwa lòun ó fi lẹ́yìn kan lọ́wọ́. Ipò tó ṣòfò láyìíká àti àyídà yín, mo rí i pé eléyìí náà tún tóbi. Ipò ọlá kan ṣí sílẹ̀ láyìíká ẹ, ipò ọlá tó ṣí sílẹ̀, ipò ọrọ̀ tó ṣí sílẹ̀, ipò ìbùkún tó ṣí sílẹ̀, ipò oríire tó ṣí sílẹ̀, ipò àlùyọ rere èyí tó ṣí sílẹ̀ láyìíká àti àyídà rẹ lórúkọ Jésù, a gba ipò náà fún ẹ. Ó yá gbà á, gbà á, gbà á, gbà á, gbà á, gbà á. Mo gbàdúrà yàrá agbára èyí tí ẹkún kì í bá èèyàn wọ̀, yàrá agbára èyí tí àìní kì í bá èèyàn wọ̀, yàrá agbára èyí tí ọ̀fọ̀ kì í bá èèyàn wọ̀,
ẹ̀yin èèyàn wọ̀nyí tèmi ti yín àwọ̀ yàrá agbára náà lọ lónìí. Ìwọ yàrá agbára èyí tí ikú kì í wọ̀, yàrá agbára tí àìsàn kò lè wọ̀, yàrá agbára tí ìdààmú gbèsè ò lè wọ̀, yàrá agbára tí ẹkún àdánù àti òfò ò lè wọ̀. Ẹ gbọ́ tèmi ti yín àwọ̀ yàrá agbára ọlọ́run náà lọ. Yàrá agbára ọlọ́run ògógó èyí tí oṣó ò lè wọ̀, tí àjẹ́ ò lè wọ̀, tí ọ̀tọ̀ ìdílé ò lè wọ̀, tí òkùnkùn ìdílé ò lè wọ̀. Yàrá agbára èyí tí àìsàn kì í wọ̀, yàrá agbára èyí tí gbèsè kì í wọ̀, yàrá agbára ẹ̀yin ènìyàn wọ̀nyí tèmi ti yín àwọ̀ yàrá agbára náà. Ó yá wọ yàrá agbára, ó yá wọ yàrá agbára. Yàrá agbára tí ikú ò lè wọ̀, tí àrùn ò lè wọ̀, tí àìsàn ò lè wọ̀, tí dààmú ò lè wọ̀, tí ẹkún ò lè wọ̀, tí fàsẹ́yìn ò lè wọ̀, tí àdánù ò lè wọ̀, tí òfò ò lè wọ̀. Yàrá agbára, yàrá agbára, ó yá ẹ wọ bẹ̀ lọ. Yàrá agbára tó máa ń gbé ogun ayé ènìyàn mì, yàrá agbára tó máa ń gbé ogun mì, tó máa gbé ogun mì, yàrá agbára tó máa ń fòpin sí ogun ayé èèyàn. Yàrá agbára ẹ wọ bẹ̀ lọ, ẹ wọ bẹ̀ lọ, ẹ wọ bẹ̀ lọ, ẹ wọ bẹ̀ lọ. Yàrá agbára tí ìdè ti máa ń já, tí ìdè ti máa ń tú, yàrá agbára tá a ti ń tú nílẹ̀ nínú ìdè ayé ti ọ̀tá àti òkùnkùn. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn wọn, ẹ wọ yàrá agbára náà lọ. Ó yá wọ bẹ̀ lọ lórúkọ Jésù, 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 wọ bẹ̀ lọ. Ìlù tọ́ta ń lù nítorí tiẹ̀, Olúwa kíná bọ ìlù náà. Ìlù ogun, ìlù ọ̀tẹ̀, ìlù wàhálà, ìlù ẹkún, ìlù ìfàsẹ́yìn, ìlù ìjákulẹ̀, gbogbo ìlùkílù tí Sátánì gbé dání, èyí tó ti ń lù àti èyí tí ò tiẹ̀ tí ìlù rárá, Olúwa sọná sí. Ìlù Sátánì tó fẹ́ lù fún ẹjọ́, Olúwa sọná sí, Olúwa sọná sí. Ogun òkèèrè níbi tó ti ń gbà bọ̀, Olúwa paná ogun náà kó tó dọ́dọ̀ ẹ̀yin èèyàn wọn. Mo gbàdúrà tá a bá rí ogun òkèèrè tó ń bọ̀ lọ́dọ̀ ẹ kó tó dọ́dọ̀ rẹ lórúkọ Jésù, Olúwa paná ogun náà, Olúwa paná ogun, Olúwa paná ogun, Olúwa paná ogun. Iná ogun tó lè mọ torí rẹ bọ̀ látòkèèrè, Olúwa paná ẹ, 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 Olúwa paná ẹ. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run ẹ̀yin èèyàn wọ̀nyí láti wákàtí ìṣẹ́jú yìí lọ. Mo gbàdúrà áńgẹ́lì ni mò ń wò yìí, áńgẹ́lì Ọlọ́run kó la ilé rẹ kọjá. Ẹ ṣàmì, áńgẹ́lì Ọlọ́run kó la ilé yẹn kọjá. Ilé tó ń gbé yẹn, áńgẹ́lì Ọlọ́run la ibẹ̀ kọjá. Áńgẹ́lì Ọlọ́run la ibẹ̀ kọjá. Mo rí áńgẹ́lì Ọlọ́run rìn láàrin àwọn ilé kan. Mo rí wọ́n bẹ̀rẹ̀ sí àwọn kòkòrò, kì í ṣe wọ́n, kòkòrò bẹ̀rẹ̀ sí jáde lára wọ́ọ̀lù. Olúwa kí lélẹ̀, Olúwa ní gbogbo àfipamọ́ sí tẹ̀jọ́ ń gbélé, òun Olúwa ń pè wọ́n jáde. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórí gbogbo àwa tá a wà nínú ìpéjọpọ̀ yìí. Áńgẹ́lì Ọlọ́run la ilé wa kọjá. Áńgẹ́lì Ọlọ́run la ilé wa kọjá. Ilé tá à ń gbé, áńgẹ́lì Ọlọ́run la ibẹ̀ kọjá. Áńgẹ́lì Ọlọ́run la ibẹ̀ kọjá. Gbogbo ń tá a rẹ́ mọ́lé, gbogbo ń tá a rì mọ́lẹ̀, lórúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ pè jáde, ẹ júná sí, ẹ pè jáde, ẹ júná sí, ẹ pè jáde, ẹ júná sí, ẹ pè jáde, ẹ júná sí. Áńgẹ́lì Ọlọ́run la ilé wa kọjá, ilé ẹnì kọ̀ọ̀kan wa, áńgẹ́lì Ọlọ́run la ibẹ̀ kọjá, la ibẹ̀ kọjá, la ibẹ̀ kọjá, la ilé wa kọjá, la kọjá, la kọjá, la kọjá. Ìwọ ló ní ilé náà, a pè ọ́ wọnú ilé náà. O ní ẹ gbórí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé wá, ọba ògo kí ó wọnú ilé wa wá. Ta lọ́ba ògo yìí? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tó ní agbára ní ogun. Ẹ gbórí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà,
kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọlé ìwá lóru yìí, òru kejìlá, ọba ògo wọlé wa wá, ó yá la ilé wa kọjá, ọba ògo la ilé wa kọjá, gbogbo àrẹ̀mọ́lé, gbogbo àrìmọ́lẹ̀, ó yá ó yá ó yá ó yá, olúwa máa pè wọ́n jáde, máa juná sí, máa pè jáde, ọfà tá a rẹ́ mọ́lé, ọfà tá a rì mọ́lẹ̀, ọfà rẹ́ mọ́lé, ọfà rì mọ́lẹ̀, ó yá pè wọ́n jáde, ẹ juná sí, ẹ dáná sun, ẹ dáná sun, àìsàn jáde, ìdààmú jáde, wàhálà jáde nínú ilé tá à ń gbé yẹn, ọ̀run juná sí ẹ, ó yá juná sí, ikú òjijì fò jáde, akínábọ̀ ẹ lórúkọ olúwa, gbèsè jáde, akínábọ̀ ẹ lórúkọ olúwa, ká máa pàkàntán náà kàntán kí mi ò tó wọlé, ká ní ó mọ̀ lákòjọ, akínábọ̀ ẹ lórúkọ olúwa, a pè ẹ jáde, akínábọ̀ ẹ, ìwọ ẹ̀mí ẹ̀rù nínú ilé tá à ń gbé, a pè ẹ jáde, akínábọ̀ ẹ lára, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì nínú ilé tá à ń gbé, a pè ẹ jáde, akínábọ̀ ẹ lára. Ẹ gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ẹ̀yin èèyàn wọ̀nyí, áńgẹ́lì ọlọ́run ó yá ó yá ó yá, ẹ kọjá lọ lé wa, ẹ la ibẹ̀ kọjá pẹ̀lú idà, ẹ̀yin áńgẹ́lì tí ń lo idà, ẹ kọjá nínú ilé wa, odidi ẹ̀mí tó ń bá wa gbélé tá ò fojú rí, lórúkọ Jésù ẹ fi idà yín gé wọn, ẹ fi idà gbé wọn jáde, ẹ fi idà gbé wọn jáde. Ọlọ́run ológun o, ológun lolúwa, olúwa lórúkọ rẹ̀, ó yá pé àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ ìwọ ọlọ́run, ọlọ́run jẹ́ kí àwọn áńgẹ́lì rẹ̀ ó dà sọ̀kalẹ̀, ẹ̀yin áńgẹ́lì ogun ọ̀run o, ẹ dà sọ̀kalẹ̀ lóru kejìlá yìí, ẹ dà sọ̀kalẹ̀, ẹ̀yin áńgẹ́lì tó lágbára tó tún lo idà, ẹ dà sọ̀kalẹ̀ lóru yìí. Tá a bá rí odidi ẹ̀mí àjèjì èyí tó ń gbé nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀yin áńgẹ́lì tó ń lo idà, ẹ lé wọn bá, ẹ fidà gbé wọn jáde, ẹ lé wọn jáde, ẹ fidà gbé wọn jáde, ẹ lé wọn jáde, ẹ fidà gbé wọn jáde, ẹ lé wọn jáde, ẹ fidà gbé wọn jáde. Gbogbo odidi ẹ̀mí, ẹ̀yin àṣàwọ̀ ẹ̀mí, ẹ̀yin ẹ̀mí àìfojúrí, ẹ̀yin ẹ̀mí tí ń sá sínú ìgànná, ẹ̀yin ẹ̀mí tí ń sá sínú pàlàpàlà, ẹ̀yin ẹ̀mí tí ń sá sínú ihò ilé, ẹ gbọ́, ẹ̀yin ẹ̀mí tí ń rìn kiri tẹ́nìyàn ò lè fojú ara rí, mo rán àwọn ogun ọ̀run tí ń lo dà sí ẹ̀yin ẹ̀mí yìí, lórúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run, ẹ fidà gbé wọn jáde, ẹ gbé wọn jáde, ẹ gbé wọn jáde, ẹ gbé wọn jáde, ẹ gbé wọn jáde. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tó wà nínú ilé tó ń gbé, májẹ̀mú òkùnkùn, májẹ̀mú òkùnkùn, májẹ̀mú òkùnkùn, gbogbo májẹ̀mú kí májẹ̀mú tó jẹ́ májẹ̀mú òkùnkùn nínú ilé tó ń gbé, olúwa bà májẹ̀mú yìí jẹ́, májẹ̀mú tó ń ṣiṣẹ́ ogun, májẹ̀mú tó ń ṣiṣẹ́ wàhálà, májẹ̀mú tó ń ṣiṣẹ́ èdè àìyedè, májẹ̀mú tó ń ṣiṣẹ́ ìjà, májẹ̀mú tó ń ṣiṣẹ́ ìrẹ̀wẹ̀sì, májẹ̀mú tó ń ṣiṣẹ́ ìfàsẹ́yìn, májẹ̀mú tó ń ṣiṣẹ́ ìlákòójọ, ẹ̀yin májẹ̀mú òkùnkùn tó wà nínú ilé tá ń gbé, lóru olúwa bàjẹ́, májẹ̀mú òkùnkùn máa bàjẹ́ lórúkọ olúwa, máa bàjẹ́ lórúkọ Jésù, máa bàjẹ́, májẹ̀mú òkùnkùn bàjẹ́ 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 nínú ilé wa, máa bàjẹ́, máa bàjẹ́, máa bàjẹ́, májẹ̀mú oṣó, májẹ̀mú àjẹ́, májẹ̀mú emèrè, májẹ̀mú àránsí búburú, májẹ̀mú òkùnkùn búburú, olúwa lóru yìí ẹ bàjẹ́, ó yá bàjẹ́, Jésù bàjẹ́ nínú ayé àwọn ọmọ wa, bàjẹ́, májẹ̀mú òkùnkùn bàjẹ́ nínú ayé aya àbí ọkọ, olúwa bàjẹ́, gbogbo májẹ̀mú àwọn òkùnkùn, Jésù bàjẹ́, olúwa bàjẹ́, Jésù bàjẹ́, gbogbo májẹ̀mú àìfojúrí èyí tí ò jẹ́ kí ayọ̀ wọnú ilé yẹn mọ́, gbogbo májẹ̀mú àjèjì tó rápálá wọnú ilé yẹn, gbogbo májẹ̀mú àjèjì tó jẹ́ bí alọ́rẹ́ agbára, mo gbàdúrà májẹ̀mú olúwa bàjẹ́, Jésù bàjẹ́,
Olúwa bàjẹ́, Jésù bàjẹ́, Olúwa bàjẹ́, Jésù bàjẹ́, Olúwa bàjẹ́. Iná ara ò ní jó ẹnu ilé yẹn, iná ẹ̀mí ò ní jó ẹ. Mo gbàdúrà ogun èṣù tí ń gbẹ̀mí lórúkọ Jésù, wọn ò ní mọ̀nà lé. Ikú òjijì kò ní wọlé, àìsàn ò ní wọbẹ̀, àìsàn ò ní wọlé, àìsàn ò ní wọlé, àìsàn ò ní wọlé ẹ, àìsàn ò ní wọlé ẹ, àrùn ò ní wọbẹ̀, àrùn ò ní wọbẹ̀, àrùn ò ní wọbẹ̀, gbèsè ò ní wọbẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin èèyàn wọ̀nyí. Látòní lọ, ire ńlá ó yá wọlé tọ̀ wá wá. Àṣeyọrí tó tóbi ó yá wọnú ilé wa, wọlé wá, wọlé wá. Àṣeyọrí wọlé wá lórúkọ Olúwa, wọlé wá, wọlé wá, wọlé wá. Ìbùkún wọlé wá, ọlá wọlé wá, ọrọ̀ wọnú ilé wa, ìgbélórísókè wọnú ilé wa, àlùyọ wọnú ilé wa, ìbùkún wọlé wa, ó yá wọlé wa. Oríire ńlá, ọlá, ọrọ̀, ìgbéga, ìtẹ̀síwájú, ìdùnnú, ìfọ̀kànbalẹ̀ ó yá wọlé wa wá, wọbẹ̀ wá, wọbẹ̀ wá, wọbẹ̀ wá, wọbẹ̀ wá, wọbẹ̀ wá. Tá a bá rí ohunkóhun tó ń bẹ nínú ilé wa èyí tí ọ̀tá ti fọwọ́ kàn, Olúwa gé ọwọ́ wọn dànù. Ọwọ́ ọ̀tá lára ohun gbogbo tó ń bẹ nínú ilé, ọwọ́ ọ̀tá Olúwa gé e dànù. Jésù gé e dànù, Olúwa gé e dànù, Jésù gé e dànù, Olúwa gé e dànù. Mo gbàdúrà ẹni tó mọ̀ rí èyí tó ṣe wípé ó yẹ kó fọ̀nà hàn ẹ́ tí ó fọ̀nà hàn ẹ́ lórúkọ Jésù Kristi. Olúwa ó yá, ó yá, ó yá, ṣí nídìí kíákíá, ó yá fọ̀nà hàn àwọn èèyàn wọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin ènìyàn wọn tí ire yín wà lọ́wọ́ ojúlùmọ̀ yín. Olúwalẹ́yìn kan wà nù bí ìpéjọpọ̀ yìí, ojúlùmọ̀ yín ẹni tẹ́ ẹ mọ̀ rí ni Olúwa ni yóò ṣe ayé yín lórí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin tí ire ayé yín wà lọ́wọ́ ojúlùmọ̀ yín, lọ́wọ́ ẹni tẹ́ ẹ mọ̀. Ire rẹ lọ́wọ́ ojúlùmọ̀ ènìyàn, ó yá gba ire náà padà. Olúwa gbà padà fún ẹ. Lọ́wọ́ ojúlùmọ̀ tí ire rẹ wà, Olúwa gbà fún wọn. Jésù gbà fún wọn. Olúwa gbà fún wọn. Olúwa gbà fún wọn. Ẹni tí yóò so ẹ́ pọ̀ pẹ̀lú olóore rẹ, ẹni tí yóò folóore rẹ hàn ẹ́. Òní ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹrin. Mo gbàdúrà lórúkọ Olúwa, ẹni tí ó fèmí àti ẹ̀hàn olóore wa lónìí, a ó pàdé ẹ̀. Ẹ ṣàmì ṣí àpàdé lẹ́ẹ̀mejì méjì, ẹ ṣí àlálẹ̀, ẹ ṣí àgbogbo èèyàn, ẹ ṣí àlẹ́ méjì méjì. Mo gbàdúrà ẹni tí yóò fi olóore gan hàn ẹ́, tí yóò jẹ́ kó dá olóore rẹ mọ̀, ẹni tí yóò kọ̀nẹ́ẹ̀tì wà tó lóore, ẹni tí yóò dárúkọ olóore rẹ létí rẹ tí ara rẹ yóò yá, ẹni tí ó pe olóore rẹ tí olóore rẹ ó máa fòbọ̀ wá, ẹni tí ó pe olóore rẹ tẹ́ ó fi pàdé lórúkọ Jésù. Ó yá lọ pàdé wọn. Mo gbàdúrà bó ti ń wọ mẹ́ẹ̀lọ́ ó pàdé olóore. Jésù Kristi o, Ọlọ́run àgbáyé o, bí àwọn ènìyàn wọ̀nyí ti ń wọnú oṣù mẹ́ẹ̀lọ́, ẹ lọ pàdé olóore. A ó pàdé olóore, olóore ńlá èyí tí Ọlọ́run yàn tí ayé wa bá ti ń wọ mẹ́ẹ̀lọ́ lónìí. A ó pàdé olóore náà, a máa pàdé ẹ̀, a ó pàdé ẹ̀, a ó pàdé ẹ̀, a ó pàdé ẹ̀, wàá pàdé ẹ̀, màá pàdé ẹ̀, a ó pàdé ẹ̀, wàá pàdé ẹ̀, màá pàdé ẹ̀, a ó pàdé ẹ̀. Olóore tí ó mú wa, tí ó mú wa kúrò ní ipò ojú kan. Mo gbàdúrà ẹni tí ó fi olóore yẹn hàn, ó máa pàdé ẹ̀ lónìí. Wàá bá pàdé, wàá bá pàdé, wàá bá pàdé, wàá bá pàdé, wàá bá pàdé. Ire ọjọ́ pípẹ́ tá a ti ń fi wá ìkiri lórúkọ Jésù, ó yá gba ire náà, gbà padà, gbà, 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 gbà. Ire ọjọ́ pípẹ́ èyí tá a ti fi ń wá ìkiri lórúkọ Jésù, ó yá gba ire náà lórúkọ Olúwa, gbà lórúkọ Jésù, gbà. Ẹ ṣí àpàdé lẹ́ẹ̀mejì méjì. Mo gbàdúrà ire ọjọ́ pípẹ́ tá a ti ń fi wá ìkiri, tá a ti ń fi wá ẹ̀ka, ó yá gbà, gbà,
gbà, gbà, gbà, gbà, ó yá gbà, ó yá gbà. Ire ọjọ́ pípẹ́ èyí tá a ti fi ń wá ẹ kiri, ìwọ ló ní ire yìí, ó yá gba ire náà, ó yá gbà, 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 ó yá gbà. Mo gbàdúrà láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ọ̀rọ̀ rẹ yóò bọ́ sí, yóò bọ́ sí fún ẹ. Ọ̀rọ̀ rere tó ń lé yẹn, ire tó ń lé yẹn, ọ̀rọ̀ yẹn yóò bọ́ sí, kó máa bọ́ sí, yóò bọ́ sí, yóò bọ́ sí, ire ńlá yóò bọ́ sí, ayọ̀ yẹn yóò bọ́ sí, ọ̀rọ̀ iṣẹ́ ọmọ rẹ yẹn ó máa bọ́ sí, ó máa bọ́ sí, ó máa bọ́ sí, ọ̀rọ̀ iṣẹ́ aya rẹ yóò bọ́ sí lórúkọ Olúwa, kó máa bọ́ sí, yóò bọ́ sí, yóò ṣeé ṣe, yóò ṣeé ṣe, yóò ṣeé ṣe, yóò ṣeé ṣe. Ọ̀rọ̀ ohun rere gbogbo tó ń lé kiri yẹn, ọ̀rọ̀ yẹn yóò bọ́ sí, yóò bọ́ sí, yóò bọ́ sí. Ẹni tí kò mọ̀ ẹ́ rí, èyí tí Ọlọ́run rán sí ẹ, ò tún gbọ́ ni, ẹni tí ò tiẹ̀ mọ̀ ẹ́ rí bẹ́ẹ̀ tí a fi re rán sí ẹ, mo gbàdúrà ó pàdé ẹ lónìí. Ẹni tí wò rí rí tó mọ̀ rí ṣùgbọ́n tí Ọlọ́run mọ̀ tó rán sí ẹ, mo gbàdúrà lónìí ló pàdé ẹ, ó máa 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 pàdé ẹ. Ẹni tí wo ò mọ̀ rí rárá ṣùgbọ́n tí Ọlọ́run rán sí ẹ, mo gbàdúrà lónìí ni wàá pàdé rẹ̀. Bí ilẹ̀ ti mọ́, lọ pàdé ẹ, lọ pàdé ẹ, lọ pàdé ẹ, lọ pàdé ẹ, lọ pàdé ẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin èèyàn wọ̀nyí, mo gbàdúrà lórúkọ Jésù, ohun ò tún lo ògo àlòkù mọ́. Ògo tuntun ni mò ń wò lórí yín, ògo tuntun tá a dá fún ẹ, ó yá o lọ máa lo ògo tuntun yẹn, lo ògo tuntun, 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 lo ògo tuntun. Ògo tó ti tọ́ta ti gbà tó ti fàbà àwọn yí yẹn, ògo tuntun mo béèrè fún. Ó yá gba ògo tuntun, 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 gba ògo tuntun. Mo gbàdúrà ìjákulẹ̀ kó dópin, òpin dé bá ìjákulẹ̀ láyé ẹ, nílé ẹ, níṣẹ́ ẹ, lówó ẹ, òpin ó yá fòpin sí, òpin jẹ́ kó dé bá. Ohun tá ń pè ní ìjákulẹ̀, òpin dé bá. O ò ní rí ìjákulẹ̀ mọ́, o ò ní bá ìjákulẹ̀ pàdé mọ́, o ò ní rí ìjákulẹ̀ mọ́, o ò ní bá ìjákulẹ̀ pàdé mọ́. Mo gbàdúrà láyìíká àti àyídà rẹ, Ọlọ́run yóò fààyè gbà ẹ́. Olúwa fààyè gbà wá, Jésù fààyè gbà wá, Olúwa fààyè gbà wá, Jésù fààyè gbà wá, Olúwa fààyè gbà wá, Jésù fààyè gbà wá, Jésù fààyè gbà wá, Jésù fààyè gbà wá, Olúwa fààyè gbà wá. Mo gbàdúrà ọ̀nà ò ní dí mọ́ ẹ, tọbí tara rẹ ọ̀nà ò ní dí mọ́ ẹ. Mo gbàdúrà ọ̀nà ìjẹ rẹ ò ní dí, èyí tó ti dí Olúwa tún là padà. Ọ̀nà ìjẹ tó ti dí máa là. O gbọ́ ni ẹ̀yin kan wà ní ìpéjọpọ̀ yìí, ẹ ti rò pọ́ náà jẹ́ ti dí ni kò dí. Olúwa ní kó tó di Wednesday ibẹ̀ náà rẹ̀. Olúwa lóhun ó dá ẹ padà sí ipò rẹ. Ọ̀nà ìjẹ, ọ̀nà àti jẹ, ọ̀nà àti mú ẹ̀yin èèyàn wọ̀nyí, èyí tó ti dí lórúkọ Jésù, Olúwa là ọ̀nà náà. Ọ̀nà là, ọ̀nà àti jẹ àwọn èèyàn wọ̀nyí máa là. Èyí tó ti dí máa là, èyí tí ò tí ì ṣí máa là. Ọ̀nà ìjẹ, ọ̀nà ìbùkún ẹ̀yin èèyàn wọ̀nyí, ọ̀nà tó ti ṣí máa là, èyí tí ò tún tí ì ṣí máa là. Ọ̀nà ìṣerere máa là láyìíká àti àyídà ẹ̀yin èèyàn wọ̀nyí. Mo pàṣẹ kí ọ̀nà ìṣerere kó máa là, kó máa là, kó máa là, kó máa là. O ò ní gbégbé ayé ẹrú mọ́. Látòní lọ, ó di òmìnira, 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 ó di òmìnira. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀yin èèyàn wọ̀nyí. Mo gbàdúrà jàǹkárìwọ̀ tó máa ń kọ́ ẹ lójú nígbà tó o bá fẹ́ lọ gbáre kan yẹn, iná Olúwa kákúrò, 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 kákúrò. Mo gbàdúrà lórúkọ Jésù láti wákàtí ìṣẹ́jú yìí lọ,
ire gbogbo kó máa bọ́ sí fún ẹ, ire gbogbo kó máa ṣeé ṣe fún ẹ, ayọ̀ rẹ kó kún lórí ohun gbogbo. Òru kejìlá rèé, ẹgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run á dá padà fún ẹ. Ògo ni o, ìràwọ̀ ni o, ìtẹ̀síwájú ni o, ìbùkún ni o, ọlá ni o, ọrọ̀ ni o, gbogbo rere gbogbo tí ọ̀tá ti gbà, òru kejìlá rèé á dá wọn padà fún ẹ. Ìwọ tá a dá tògótògó yìí, ohun tọ́ta tún ti jí lọ nígbà tó ń sùn, toró sùn lóru yìí, Olúwa dá padà fún ẹ. Ẹ gbà á padà lórúkọ Olúwa, ẹ gbà á padà, ẹ gbà á padà, ẹ gba ayọ̀ yẹn padà, ẹ gba ìdùnnú yẹn padà, ẹ gba ìtẹ̀síwájú yẹn padà, ẹ gba oríire yẹn padà, ẹ gba ọlá yẹn padà, ẹ gba ọrọ̀ yẹn padà. Adúpẹ́ pé o ti gbọ́, ògo ni forúkọ rẹ. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje sí Ọlọ́run yá o. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo fẹ́lẹ́dùmarè.